Nítorí Ọlọ́run, bàbá ní tí àsìkò bá ti tó máa ń wúre, tí wọ́n ń rí ẹ̀jọ̀ gbogbo nínú a máa dákẹ́ o. Èmi kọ́ o, àṣẹ ni o. Ẹjọ́ ẹ̀yin yèyí Ọ̀ṣun, bàbá ní kẹ́ máa lọ síbi ajé. Ẹ̀yin yèyí Ọ̀ṣun wọ́n ní ẹ máa lọ sí ajé. Ẹjọ́ àwọn onílé yèyí Ọ̀ṣun tó wà bẹ̀ wọ́n ní ẹ máa lọ sí ajé. Ẹ̀yin yèyí Ọ̀ṣun olóko wọ́n ní ẹ máa lọ sí ajé. Ẹjọ́ ń tẹ̀lé Ọlọ́run. Lórí tó yìnbọn lọ́dọ́ ká má lọ lọ́kọ́ pa. Ìyá alájọ́ òsìwọ́ òsì wọ́n ti wọ́n kí. Wọ́n ṣe fẹ́ wọ́n ní ṣẹ́dẹ́ ibi tá a délé ni ẹni tí ò bá arájé mú lọlé olóko èmi máa arájé mú lọlé ó yà wá tó wà lẹ́gbẹ̀ẹ́ pé máa arájé mú lọlé. Lánàá ni máa rájé mú lọ. Nílé màá sọ̀rọ̀ àtàrí ayé máa sọ̀rọ̀ ní nílé.